tí èèyàn bá múra ṣiṣẹ́ tó ń ṣiṣẹ́ Olúwa tó ń ṣiṣẹ́ tí a rán tó wá ṣe lọ́nà tó jẹ́ wípé kò tiẹ̀ bẹ́nikẹ́ni ṣe, kò sí eré tẹ́nìkan fẹ́ dásá nínú réje yìí tí ààrẹ ò ní mú Olúwa rẹ̀ ó dàjẹkù. Ìwé mọ̀ pé ègbé ni fún ẹni tó jẹ́ òun nìkan. Ayérayé Ọlọ́run títọ́, ògo ni fún orúkọ rẹ̀. Bàbá mímọ́, wá bá wa sọ̀rọ̀ rẹ o, wá ṣe tí wa láṣepé o, ká yìn ọ́ ká dúpẹ́. Jésù Kristi Olúwa wa, àmín. Ohun tí à ń gbéyẹ̀wò ò ní àwọn àwòmọ́ni ayé tí a jẹkù. Jésù sọ wípé ẹ kó àwọn àjẹkù jọ kí ohunkóhun kó má ṣe ṣègbé. Àti ṣàlàyé fún wa ohun tí ó túmọ̀ sí nígbà tí ìgbé ayé àgùntàn kan bá jẹ́ àjẹkù. A sì ti sọ mẹ́ta fún wa, mẹ́rin náà ni àwọn àwòmọ́ni tí mo fẹ́ sọ fún wa. A ti sọ mẹ́ta ń bẹ. Àkọ́kọ́ tí a sọ fún wa ni pé nígbà tí ìfẹ́ inú èèyàn tó bá ti pín yẹlẹyẹlẹ, Olúwa rẹ̀ yóò wọ inú ìrírí kò gbóná kò tutù. Ẹni pé owó fúnra ara ẹ̀ a máa sọ ayé èèyàn di àjẹkù. Owó sì lè jẹ ayé èèyàn kú fínfín tolúwa rẹ̀ ó gbanú ṣọ́ọ̀ṣì lọ́nù náà àtolúwa rẹ̀ ó gba orí pẹpẹ wọnú náà ọ̀run àpáàdì. Ìkejì tí a sọ fún wa ni wípé nígbà tí ìgbé ayé tinú tó bá tako tòde, tá à ń farahàn lóde pé ẹni ire ni wá, ọmọ Ọlọ́run ni wá, èèyàn Ọlọ́run ni wá, ṣùgbọ́n tó jẹ́ pé nínú àti dẹlẹ́gbin àti di oníbàjẹ́. Ọ̀tọ̀ ní tá à ń ṣe ní ojú táyé, ọ̀tọ̀ nígbé ayé tá à ń gbé ń kọ̀rọ̀. Àparí inú. Mo sọ fún wa pé àwọn bàbá wa sọ pé purọ́ níyì ẹ̀tẹ̀ ní mú wá, pé Olúwa ni wọ́n jẹ́wọ́ páwọn ọmọ Ọlọ́run o, ṣùgbọ́n ẹlẹ́gbin ni wọ́n, aláìgbọràn ni wọ́n á sì wúlò fún iṣẹ́ rere kankan. Ìkẹta tí a parí ẹ̀ sí nínú fọ́nrán tó lọ ni pé nígbà tí èèyàn bá ń lé nǹkan gíga tó jẹ́ pé àkókáyà èèyàn ìtọ́ga ni, kì í ṣe ní tí Ọlọ́run ní f'Olúwa ẹ̀ lolúwa rẹ̀ ń wá, Olúwa ẹ̀ ní tó ń wá fún ara ẹ̀. Pé Olúwa rẹ̀ àádá ayé náà máa sọ àwọn àgùntàn Jésù di àjẹkù, wọ́n á sì máa sọ ayé wọn di àjẹkù. À ń sọ èyí kí àwọn tí wọ́n ti bọ́ sínú páńpẹ́ yìí kí wọ́n lè gba olùgbàlà láàyè láti sọ ayé wọn dodidi di ọ̀tun lẹ́ẹ̀kan sí. Ó nìkan ló lè ṣe, kò sí páìtọ́ tó lè ṣe fún ọ. Kí àwa tó jẹ́ pé àti ìbọ̀ sí inú òfin yẹn ṣùgbọ́n tá à ń rìn ní bèbè rẹ̀, ká tètè padà sí ọ̀dọ̀ Olúwa, ká sì fi Kristi nìkan ṣe ìlépa ayé wa. Ká lépa àti jẹ́ ẹni mímọ́ nínú, kó má kàn jẹ́ pé ìwà mímọ́ òde ara, ìwà mímọ́ tí ń ṣe èéfín ńlá gbéléjú. Ká wá ìwà mímọ́ láwárí, ká lépa ìjọba Ọlọ́run títí tí ọba ògo yóò fi lè fi ìdí ìjọba rẹ̀ kalẹ̀ ní ọkàn wa, tó sì jẹ́ pé Olúwa nìkan ni ó jẹ́ ìfojúsùn àti àkókáyà ọkàn wa. Ní òní, ìkẹni tí mo fẹ́ bá wa sọ tí ní ó máa ń ṣẹlẹ̀ tí a fi mọ̀ pé ayé yìí ti àjẹkù, tí ọ̀rọ̀ òní wá kan àwa tá a jẹ́ òṣìṣẹ́ nínú ilé Olúwa, àwa tá a jẹ́ ìránṣẹ́ Ọlọ́run lè kàn. Ṣé ẹ rí àṣekú níṣẹ́ Olúwa ní tòótọ́? Bẹ́ẹ̀ ni, agbákúlàdúà, àdákúlówó ń ṣọ́ọ̀ṣì. Òótọ́ mẹ́ta yẹn mo ti sọ rí, òótọ́ tó sì dájú ni. Nínú ṣọ́ọ̀ṣì, nínú ìrere tá a wà yìí, à á gbàdúrà kú ni. Nínú Kristi tí a wà yìí,
níwọ̀n ìgbà tí a sì wà láyé nínú ìjọ rẹ̀, a gbàdúrà kú ni, a dá owó kú ni, yẹn ni pé a gbàdúrà títí a fi wọnú ògo àìnípẹ̀kun, a kẹ́kọ̀ọ́ títí a fi wọnú ògo àìnípẹ̀kun, a dáwó títí a fi wọnú ògo àìnípẹ̀kun, àsìkú wà níṣẹ́ Olúwa. Ṣé wá rí, ọ̀tọ̀ ni ká ṣiṣẹ́ fún Ọlọ́run, ọ̀tọ̀ ni kí Ọlọ́run máa ṣiṣẹ́ nínú wa. Ẹni tí mo fẹ́ fi hàn yín ní àtàrí iṣẹ́ ni. Tí èèyàn bá múra ṣiṣẹ́, tó ń ṣiṣẹ́ Olúwa, tó ń ṣiṣẹ́ tí a rán, tó wá ṣe lọ́nà tó jẹ́ wípé kò tiẹ̀ bẹ́nikẹ́ni ṣe, òun nìkan ló mọ̀, òun nìkan ló gbọ́n, òun nìkan ni ò lóríra ẹ̀ bí ẹni tí ò tí ì wọnú ìdíbàjẹ́. Kò sí eré tẹ́nìkan fẹ́ dásá nínú eré ìje yìí tí àárẹ̀ ò ní mú, olúwa rẹ̀ ó dàjẹ́kù. Bẹ́ẹ̀ ni, èèyàn á máa ṣiṣẹ́ Olúwa tí ó sì ta kété sí àwọn ẹlòmíràn, tí ò ní bọ́mọdé ṣe, tí ò ní bágbà ṣe, tí ò ní bọ́kùnrin ṣe, tí ò ní bóbìnrin ṣe. Ìwé mímọ́ sì pé, ọ̀rọ̀ Ọlọ́run yìí pé kò sí ojúsàájú lọ́dọ̀ Ọlọ́run. Ìwé mímọ́ pé ègbé ni fún ẹni tó jẹ́ òun nìkan. Bẹ́ẹ̀ ni, Èlíjà ò ní ẹni tí ń fọ̀rọ̀ lọ, kódà kò lọ́mọ ẹ̀yìn. Ọmọ ẹ̀yìn tó ní ó ti sọnù nínú ìwé àwọn ọba kìíní, ẹjẹ́ alọ́bẹ̀ ní orí 19. Ṣé rí gbogbo àwa tá à ń ṣiṣẹ́ Olúwa tá a tún ń dáyé ṣe, ọ̀ràn ni o. Tí n bá rí ẹnikẹ́ni tó jẹ́ òṣìṣẹ́ náà gbàjàrà Ọlọ́run nínú ṣọ́ọ̀ṣì, òṣìṣẹ́ ni ọ́, èèkàn ni ọ́, ṣùgbọ́n nínú ṣọ́ọ̀ṣì gan ọ̀lọ́rẹ̀ẹ́, kò sẹ́ni tó ń bá ṣe, kò sẹ́ni tó ń fọ̀rọ̀ lọ, ó sì múra kankan kan ṣiṣẹ́. Kò sígbà tí ìlú porogodo ní tán fún ẹ, wàá dàjẹ́ kú iṣẹ́ Olúwa yẹn, iṣẹ́ ìsìn tó ń ṣe yẹn á jẹ́ ẹ́ kù, ó sì ṣe é ṣe kó jẹ́ ẹ́ kù. Àwọn kan wà tó jẹ́ pé nínú iṣẹ́ ìsìn ló jẹ wọ́n kù, iṣẹ́ ìsìn ló jẹ wọ́n kù. Ẹlòmíín ṣiṣẹ́ Olúwa débi wípé nígbò parí tí ọjọ́ orí rẹ̀ wúlò máa ní ṣọ́ọ̀ṣì, àwọn ìjọ tó ti ń sin Olúwa wọ́n ní kí bàbá rẹ̀ jókòó lé, nígbà bàbá padà sílé kò wúlò fúnra ẹ̀ mọ́. Ẹlòmíín tí ẹ̀ torí iṣẹ́ Olúwa tó fẹ́ ṣe tàbí torí iṣẹ́ ìsìn gan, ọbọ̀ ọmọ jàkọ̀bọ̀ ọmọ ṣe, ọba ya jàkọ̀bá ya ṣe, ọbọ̀ kọ jàkọ̀bọ̀ kọ ṣe, ṣùgbọ́n torí pé nínú okun àti ìlera ló wà, nígbà tí agbára wa tán, tí ìlú porogodo tán fún iṣẹ́ náà máa ń kọ́ ni. Èèyàn bá lóhùn ní fi iṣẹ́ lẹ̀, iṣẹ́ náà máa kọ́ ni. Iṣẹ́ á sọ fún ẹ pé ò wúlò fún mi mọ́. Iṣẹ́ a máa jẹni kù. Iṣẹ́ ìsìn, iṣẹ́ Olúwa máa jẹni kù. Téèyàn bá ti ń ṣiṣẹ́ Olúwa tí kò ṣe é nínú ìdàpọ̀ pẹ̀lú àwọn èèyàn mímọ́, Olúwa rẹ̀ yóò ní ìrírí àjẹkù. Ẹ jẹ́ á wo àwọn ọba kìíní orí 19. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 4. Yóò dáa tí o bá lè ka gbogbo ìwé yẹn, torí wípé Ọlọ́run wa yìí, Ọlọ́run aláàánú ni. Gbogbo àwa tá a ní ìpè tí a sì wà nínú iṣẹ́ Olúwa ní Ọlọ́run ní ètò pé ká ṣiṣẹ́ rẹ̀ láṣeyè, ká ṣiṣẹ́ rẹ̀ láṣeyọrí, ká ṣiṣẹ́ rẹ̀ láṣeyege. Bẹ́ẹ̀ ni, kò fẹ́ ká ṣiṣẹ́ òun ká má yè ní díẹ̀. Kọrin àwọn ọba kìíní orí 19 ní ẹsẹ̀ 1. Áhábù sì sọ ohun gbogbo tí Èlíjà ti ṣe fún Jésébẹ́lì, àti pẹ̀lú bí ó ti fi idà pa gbogbo àwọn wòlíì. Nígbà náà ni Jésébẹ́lì rán oníṣẹ́ kan sí Èlíjà wípé, bẹ́ẹ̀ ni kí àwọn òrìṣà kó ṣe sí mi, àti jù bẹ́ẹ̀ lọ pẹ̀lú, bí èmi kò bá ṣe ẹ̀mí rẹ dàbí ọ̀kan nínú wọn níwòyí ọ̀la. Ó sì bẹ̀rù, ó sì dìde,
ó sì lọ fún ẹ̀mí rẹ̀, ó sì dé Bíásébà ti Júdà, ó sì fi ọmọ ọ̀dọ̀ rẹ̀ sílẹ̀ níbẹ̀. Ṣùgbọ́n tìkára rẹ̀ lọ ní ìrìn ọjọ́ kan sí aginjù, ó sì wá, ó sì jókòó lábẹ́ igi júnípèrè kan, ó sì ń tọrọ fún ara rẹ̀ kí òun bá lè kú. Kí ló dé tó ń kú? Kí ló dé tó ń tọrọ kú? Ó ti dàjẹkù. Èlíjà ìránṣẹ́ Ọlọ́run alààyè bàbá akọrin tí máa ń mú iná wá láti ọ̀run. Iṣẹ́ Olúwa ti jẹ́kù, ó wá fẹ́ kú. Gbogbo ẹni tó bá di dàjẹkù nǹkan máa ń retí náà ní kú. Ṣùgbọ́n Ọlọ́run tí kì í fẹ́ kéèyàn dàjẹkù kí kú ó tó dé, ó ní pé kóhunkóhun má ṣe ṣègbé. Nígbàkigbà tí oníṣẹ́ Ọlọ́run bá ń tọrọ kú, nígbà tí kò tí ì parí àtìpó rẹ̀ láyé, tí ó ti parí iṣẹ́ rẹ̀ láyé, iṣẹ́ yẹn ti jẹ́kù ni. Bẹ́ẹ̀ ni ó sì ń tọrọ fún ara rẹ̀ kí òun bá lè kó, sì wípé ó tó nísinsìnyí Olúwa gba ẹ̀mí mi kúrò, nítorí èmi kò sàn ju àwọn bàbá mi lọ. Tẹ́ ẹ bá ka ìtàn yẹn dáadáa, ẹ rí wípé iṣẹ́ Olúwa ó jẹ Èlíjà kù. Ìyẹn nìkan kọ́. Ìkejì, ó ń dáṣẹ́ yẹn ṣe ni. Kọ̀lá látìlẹ́yìn, kọ̀lá lábàárò. Ọmọ ọ̀dọ̀ tó ní gan àmọ́ nǹkan kan tó jẹ́ àjọṣepọ̀ ọmọ ọ̀dọ̀ yẹn pẹ̀lú Èlíjà. A lè sọ pé ó ní ọmọ ọ̀dọ̀ yẹn bí aláìní. Ntí à ń jẹ́ kó yé wa ni pé àwọn nǹkan tá a fi máa ń mọ àwọn àjẹkù, iṣẹ́ ìsìn a máa jẹni kù. Iṣẹ́ Olúwa a máa jẹni kù. Nígbà tí èèyàn bá ń ṣiṣẹ́ yẹn tí ò sí ní ìdàpọ̀ pẹ̀lú àwọn ọmọ Ọlọ́run ẹlẹgbẹ́ rẹ̀, tí kò sí ní ìdàpọ̀ pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run ẹlẹgbẹ́ rẹ̀, kì í sì í ṣe ẹ̀bi ẹlòmíì. Èlíjà yìí gan a lè sọ pé ẹ̀bi rẹ̀ ni. Òun ò mọ̀ páwọn kan tiẹ̀ wà tó jẹ́ wípé ntí Èlíjà gbé dání Ọlọ́run ọ̀run yẹn, torí pé nínú ibi tó ti ń tọrọ yẹn Olúwa sọ fún pé ìwọ nìkan kọ́ ló wà ń bẹ̀, ìwọ nìkan kọ́, mo sì láwọn 7,000. Àwọn 7,000 tí wọ́n ti fi orúkún wọn tẹríba fún Báálì. Lóòótọ́ àwọn páìtọ̀ kan ti di páìtọ̀ Báálì, àwọn wòlíì kan ti di wòlíì Báálì, àwọn ajínrere kan ti di ajínrere Báálì, àwọn olùkọ́ni kan ti di olùkọ́ni Báálì, àwọn àlùfáà kan ti di àlùfáà Báálì. Ṣùgbọ́n mo sì láwọn 7,000 tí wọ́n ìtẹríba. Ọlọ́run ló mọ̀ wọ́n, Èlíjà ò mọ̀ wọ́n. Kò sì síbi tí Èlíjà ó ti bá wọn ṣe. Bóyá Èlíjà náà mọ̀ wọ́n tọ́ta kété tó rò pé òun nìkan, nítorí ẹlòmíì náà kì í bẹ́ lòmíì ṣe. Ara láìsí ni ẹlòmíì. Iṣẹ́ Olúwa sọ ẹlòmíì dára láìsí. Inú àwọn onídàájọ́ àwọn ará láìsí. Ibi tán ń gbé ọ̀rọ̀ wọn lọ́rùn, wọn yìí sì bá yàn ṣe. Àwọn ọ̀tá dẹ̀ wá, wọ́n wá ká wọn mọ́, wọ́n fún wọn ní bàbá, wọ́n sì gbógun tì wọ́n, wọ́n gbà lù wọn lọ́wọ́ wọn. Ẹ̀yin àyànfẹ́, kí ni tí à ń jọ kó yé yín ni pé Olúwa ní kí àwọn àjẹkù kí wọ́n má ṣe ṣègbé. Ìpèsè Ọlọ́run fún Èlíjà ó ní wípé wo ọ̀nà sì jìn, wọ́n fún lóúnjẹ, Olúwa dẹ̀ wá fún lólùrànlọ́wọ́. Níbẹ̀ náà l'Olúwa sọ fún pé ó ní kú, ó sì fẹ́ kákùrún ni. Ẹni bá ṣiṣẹ́ Olúwa tí ọ̀rẹ́ ní fẹ̀yìn lẹ̀ fún, iṣẹ́ rẹ̀ ò ní túmọ̀. Lọ fún òróró yan Èlísà ọmọ Sáfàtì ní wòlíì nípò rẹ̀, kó o sì lọ yan Jéhù ní ọba lórí iṣẹ́ Ísírẹ́lì. Tí mò ń jẹ́ kó yé yín ni pé Ọlọ́run ní kí àwọn àjẹkù kí wọ́n má ṣègbé. Olúwa náà lọ wá Èlíjà. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ oníṣẹ́ Ọlọ́run, ẹ̀yin tí ẹ jẹ́ òṣìṣẹ́ náà gbàjàrà Ọlọ́run, tí ó ti di pé iṣẹ́ ti jẹ yín kù, tó jẹ́ pé àwọn àjọṣepọ̀ tẹ́ ò ní ó ti mú kí ayé ó sú yín, tẹ́ wá ń tọrọ ikú. Ọba ògo ní pé ọ̀nà náà sì jìn fún yín o, ẹ dìde kẹ́ ẹ jẹun. Ọba àwọn ọba, ògo ní forúkọ rẹ̀. Jẹ́ kí agbára rẹ̀ kó mú gbogbo àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ náà gbàjàrà rẹ̀, àwọn tí wọ́n jẹ́ ìránṣẹ́ rẹ̀ ṣùgbọ́n tí iṣẹ́ ti jẹ wọ́n kù, tí iṣẹ́ ti fẹ́ jẹ wọ́n, tí wọn ò sì wá lólùrànlọ́wọ́, tí wọn ò ní
tí wọ́n ní àwọn alájọṣepọ̀, tí wọ́n wà láàrin àwọn èèyàn ṣùgbọ́n tó jẹ́ pé àkísà làwọn tó yí wọn ká. Bàbá wa sọ pé èèyàn lásọ mi. Ayérayé lórúkọ Jésù ìgbàlà, ó wá ṣàánú àwọn àyànfẹ́ yìí, ó sì dìde fún ìrànlọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan. A dúpẹ́ torí pé ó ti gbọ́. Jésù Kristi Olúwa wa. Àmín.